aṣọ tí àlàwárà níbi tọ́pọ̀lọpọ̀ ń ra aṣọ tí ń ra mọ́tò tí ń sáré kọ́lé tí ń ra lẹ̀ half a plot gbogbo àwọn ẹgbẹ́ wájọ́ náà wọ́n yọ half a plot kò wúwárí nígbà náà wọ́n máa kọ́lé máa kọ́ nígbà tó kọ́ wá sáà kọ́ ní ìsìn tíra mi ń bẹ bá fẹ́ra ní ìsìn kò sí mọ́ lọ́rọ̀ àwọn èèyàn ọ̀rá tí a mọ̀ onítẹ̀ òsì ní fẹ́ jẹ́ gbèsè kọlọ̀ fún kókó tí àwọn kọmọ́rí kọmọ́rí ẹ̀jọ́ rà àbí àwọn tí àti wọ́n bá ń rà kéékèèké kálukú ń rà wá nìtì ẹbá kan bẹ́ńsá bóúnjọ òsòlú tó lè ní jẹ́ haúsá ni wọ́n tọ́nà ma ní kẹ́ bàbá wọn ara tí àrà tí àdébí pé tàbá ra tí à tó wó ọ̀ka àdé máa kó lọ láì mọ́lé wa wípé àlè sámọ́ obìnrin yọ̀ kan pé àfá àgbàwo ní ràn ń tí à ní ojú orí mi yọ ẹ̀gbà gbogbo tí àtọ́run ráyìí ní tọ́ ọlọ́run náà ní kí wọ́n ara ní àfágbà kankan náà ní ìwọ ń ra àwọn tíra yìí níbẹ̀ ni ọ̀ ní máa pẹ̀lú tí a fún pé wo tíra báyìí ó ti wà oní kí ó sì lò náà tíra báyìí mo ra tí àjọ kan rí tí mo ń bọ́ àní mo dé oríta adámọ́sìgbà bóyí mi ṣe wú nù nígbà mọ́ ti pé kò sí tá jẹ ilé gbogbo owó mo ti kó ra tí a mo tá jẹ gbèsè òmíì bí ké àsọ̀rọ̀ mọ̀ pé òní ń bọ̀ àwọn àdọ́ adìní sẹ́yìn èé tí èèyàn bá sẹnu ẹ̀ dédé síbí ọlọ́run ní kí ni sí ọ wà lábẹ́ ìdúpẹ́ fọ́lọ́run fún eléyìí àjẹkẹ́ ẹ̀mọ̀ mọ́ sí àlàyé àti yẹbẹyẹbẹ kí nípa ogun kan tẹ̀ nínú ẹ̀sìn kálukọ́ àfihàn bóyá yóò máa ń wí ọ̀pá 35 tẹ́lẹ̀ kó lè ra sóò àbí pé ohun abìrà àwọn èèyàn pé nígbà tí ọlọ́run àfíyà jẹun báyìí kí wá ní ṣé tó kẹ́lẹ̀ bá àdáyàmọ̀ náà lẹ́nu wá tú báyìí sí lódòdó ńlẹ̀ Yorùbá bí ìmọ̀ tí ìwé lára ni wọ́n mọ́ láàfáà àmọ́kọ̀ wá jẹ́ kọjá àbùnọ́mà àkójẹ́ ìtí wọ́n sọ́sọ́ nù tí àwọn tó bá tó lè kọjá báyìí náà ó bá sí pé kọ̀sára ìsìn náà àlàádà ni àmọ́kọ̀ tó kọjá báyìí náà ó kílá ń gbítà ń gbí Inshallah ọlọ́kókò alẹ́ wọ́n gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́ gbogbo awéláwà ní àmọ̀pò tó wà àtẹntí ògùn náà bọ̀yá àwọn yẹn ṣe mùsùlùmí yíyẹ láwà ní máyẹ̀ wọ́n pẹ́ èèyàn kan nílà kankan wà láàrin ó ti díwọ̀n ẹ̀kọ́ rẹ̀ pé kí láti ilmi ń dàrá láwà ní ńgbọ̀ kọ́kọ́ ṣẹlẹ̀ ńgbà ní ilé yóò tí máa bẹ́ńjọ́ yẹn o kò tí ta lóúnjọ́ yẹn bàbá lámúnigun àgbà tó ní ọlọ́mọ̀nìsànú bàbá ọ̀jọ̀gbọ́n ni wọ́n fò èdè kan fún mi wọ́n bẹ láyé nìsìn o èmi ní án ṣèdè fún lójú àwọn èèyàn kálájọ wà nínú pálọ̀ lámúnigun wọ́n fèdè yẹn fún mi èdè ìjìnlẹ̀ lédè yẹn pé àfà àgbéni wà ní wà yìí níjọ́ tó wí èyí sáláì màkàn kí ló ṣẹlẹ̀ ní àǹkùnrin kankan ò ṣẹlẹ̀ ní tẹ́rọ tí nǹkan bá ṣẹlẹ̀ èdè ìsọ́ máa sọ tó ṣẹlẹ̀ àbá dúó àsọfọ́jọ́ náà mú ní bàbá jẹ́ mi yóò gùn ọ̀rọ̀ láwọn ìṣẹ́wà ní mo fẹ́ kẹ́ bá ní títì ẹ̀ pé àìsọmọ yín o ẹ títì ẹ̀ bí ẹni pé ọmọ máàdù kan lẹ fẹ́ bá sọ̀rọ̀ ọmọ mọ̀rìkásí kan lẹ́fẹ́ bá sọ̀rọ̀ tí ẹ̀ nípa kàkà lórí ẹ̀ ẹ má fi pé wàfá yìí ń tàbá ní òsìnà máa sí ẹ má fi yẹn sọ ẹ̀rí tó dájú torí pé a ní ẹ̀rí ta fi ń wù tẹ́lẹ̀tẹ́lẹ̀ ta fi ń rù kí o a ní ẹ̀rí o a máa ti rí ẹ̀rí mẹ́ẹ̀ tó ní orí bẹ́yẹn kò tó bẹ́yẹn bàbá nísàlẹ̀ rí méjèèjì ní pẹ̀lú ògbọ́lẹ̀ ẹ̀rí bàbá lámìkò tó ní onímọ̀ ni wọ́n o ẹ̀yí ẹ̀lẹ́ gbọ́kàlàkàlẹ́ ní ti wọ́n o ẹ̀lẹ́ gbọ́kàlàkàlẹ́ ní wọ́n o bàbá náà ni kò jẹ́ sọ́kàlàkàlá ti wọ́n o bàbá onímọ̀ ni bàbá o bàbá ní gbèsè pé wọ́n jà léfà bàbá wọn tí ó kálukú ń jẹ àléfà dáran ẹnu tí kálukú ń jẹ kí yẹ o àléfà mọ bàbá lámìkò tó ní mọ́lẹ̀ lérí wọ́n ní lọ́kọ́ wa wọ́n dẹ̀ ṣe ẹ̀sùn mọ́júmọ́ ni ọjọ́ nílẹ̀ látòkọ́ nílẹ̀ àwẹ̀ parí lọ́dún náà
mo ní àǹkọ́ ẹ̀fẹ̀ sún wọn ní ó ní kí n fà wọ́n lẹ̀ ẹlọ́kú wa mú sí àṣìwálé àṣìwá kú tí a wọ́n dẹ̀ ránṣẹ́ lẹ́dẹ̀ níbi táwọn bá tí a bá ti dé ká jí mi ká jí àwọn o wọ́n dẹ̀ jí wọn wọ́n dẹ̀ bàbá ní àǹkùlà àwọn ẹ̀rí tààfin wèrè tó ní téèyàn bá dì mọ́rùn báwọn kí ní ká a máa wá lówó bọ̀ àfáà kan ni ó ń fi bí ó ṣe láìkì lẹ́wà ní kọ̀ọ̀rọ̀ ọlẹ̀ kìí sọ̀rọ̀ ọlọ́run sọ́rọ̀ ànàbí ó gẹ́ sí ìrànṣí à èyàn bá àǹkùnlá èyí tàwà rílé ọjọ́ ni àṣà ọbẹ̀rẹ̀ ní òkúsí tíra kan ní yẹ́gẹ̀ jírí tí a yẹn òṣòlù fíkì òṣòlù fí kìníkà ẹ̀rì di mẹ́rin àbí ìkẹbá ìlú torí àárín tí mo fi hàn bàbá àwọn náà dá mọ̀jọ́ náà pé bàbá mú igó mọ́ kíw ẹni tára fi òyìí bá ní bàbá wọn ò lè gbọ́n títà wíbẹ̀ tó ní alipé bẹ̀ lọ́pọ̀lọpọ̀ àwọn tí wọ́n náà tó ní okun àti katira ìní wọ́n kà tí wọ́n fi rò pé ọtẹ́rù ṣùgbọ́n wọ́n ti sọ síbẹ̀ pé kò rẹ̀ Allahu Akbar kabir bàbá ní ó bẹ̀rẹ̀ ní ìmú ní àǹkùlà ó kú sí ìmú ní bẹ̀ẹ̀ ni wọ́n tó kà pé ó bẹ̀rẹ̀ ní ìmú ní àǹkùlà ó kú sí ìmú ní bẹ̀ẹ̀ ni wọ́n yá máa lọ wọ́n sì kọgbú tí a ń lẹ wọ́n ní gbogbo náà níbẹ̀ẹ́nu wọn ní kò tọ́ sí gbogbo tí a tẹ̀kọ́ wáyé wọ́n ní gbogbo ẹnu lé bàbá mú ní gbogbo bá tíà wọ́n tó wá ara wọn tíà wọ́n bá tíà wọ́n tó ara wọn tíà pé ti mẹ́lẹ̀ ṣẹ̀ṣẹ̀lẹ̀ wọ́n ara wọn ó pè wá wọ́n sì fẹ́ pè wá àwọn kan ní ẹnìkan mọ́ pè wá èyí tí òpó ní ìfẹ́ ti ọ̀pábọ́nù o ó sì ní tí wọ́n rí àti tí wọ́n gbẹ́kẹ̀ ìjọ náà tí ó pé ẹ má pè wọ́n a máa alhamdulillah rabbil alamin alhamdulillahi gbogbo olè pátá àìdí ìjọ náà